Allah farada alaikum Ramadan. Anabi ni Allah ba aleki Allah si are Ramadan ni ona ya le lori. Ya sannan to kiyama. Emi annabi mo wa se kai ma ji tele o kai ma se na fira mo se le mo se fi se sunna le lori. Ma hu azama. En to ba wa gba la gege bi ona ya to na Allah so to wa di tele o se se na fira ge bi ojo na sannabi. Iman wa tisaba. O se le la di podo do folo te to fi wa ji re be wa ju ona o. Allahumma taqaddam min sami. Anabi wa Muhammad oni ko ko se yo to mo se le se bo se o to so ba ti Assalamu alaikum.
ayo anabiyu wa rahmatullah barakatuhu assalamu alayna wa ala ibadillahi salihin allahumma salli ala sayyidina muhammad al-fatih ma ghulika al-khatim lima sabaqa nara al-ajri ala ali al-azraq al-mustaqim wa ala ali al-fadl al-qidar al-azim subhanaka rabbil izzati amma yasifun wa salam ala al-mursalin alhamdulillahi rabbil alamin بسم الله الرحمن الرحيم الذين آمنوا قد جاءت
tuya. Amen ko ti lo ali kiyama aye kan ina lanjo lo ya ya labina mano eye te gba fun mi pe emi olorun kan marun be fun mi ti o si feyin ko si bi temi olorun o si ko si bi temi olorun o ri ko se de temi olorun gbo ko wa si tin lonu gbugbo oro eda temi o mo npe ko wa si tin won lagbara le lori dadu pe mi ni mo dayin emi ni nke mi emi ni nke e ma ri na emi ni nke e ma soro emi ni nke e ma so emi ni nke e ma ji emi ni nke e ma ri emi ni nke joko emi ni nke Wani benya ba hoku naragi pone jugilo demi olorun ko bimba bi bimba ni ki eyan to we ko bima o le je yarapata lo ma ti o bi je yarapata ike si to ko se sina oko re na si we o le je pe ba egbe baba won kan olorun wo to fi ko pire ababuro baba kan olorun wo ababuro ya yo wa to bi a o si le o baba le kuru ki yen kuru ko mo wa go I want Sabi, you know, I want Sabi, I'm the one who got ready to dinner.
Tori e ba ri na wa ina Olorun fi e ku awon sabi to gba wa di jenna. Tori ta won na se te fi gba wa di jenna na nu. Iya di jenna si fun Olorun. Bi gbogbo agbaye ba si sa di jenna. Bi ba won fe ni kokan ni wa di jenna ko ni tan lodo re. Allahu akbar. Sugbe ya ba lo won fe yo gbe e fi pamo. E fun ni we na. Olorun je won fa wa ni we na. Allahu. E lo ba lo won fe wa di jenna ogbodo pi we kan wa ba mi. But I have fully winner. That get enough. Oh, when you see that one. Amen. But I never know. Eyan to ba rara rara ti Jonathan ba fifi iwe e ma da duty dodo mi to ba fi le lowo e da ko eleyin o ni ke loku ti o ma toro o ti se ire na kemi won ko ni toro mo kemi won ko ni e do alaafia tori gomina ma ba nle mi le to ma ba nle commissioner ma ba nle le to je pe e ba ba fi ri osu kan yo ti bilonia Allahu Akbar. Koni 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 kaleko. Iwe security be koni kaleko. Ti o fi dodo Jonathan. To ye ke to ba ti dodo Jonathan Jonathan yo gbe liko mu e pe wa joko bi. Allahu Akbar. Ni jo ka mo lo Abuja. Ma ni mo ti e fe de asoro ki won na. Won amu mi lo, won mi lo. Adeleke ma sofin ura wa de bodi kan wa ni se di bodi yi o tun ku meje teyin dodo Jonathan dodo so wa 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 ti won be ni mo oju ti won bi na lori o wa ni be sisi ba koja won won ko ju won tin be sisi ba koja won won iyan nu wa to esa da mi pada si je je e je pada yan ko le be je dodo won se bo ti ri wa lo kankan na e ja pada ko ju won tan na yin e ja ba lo ni iyanu iyanu awa ajo ja awa kafe be yin ba tin bo ko da iyan te ba ko le won boro se ki e won pa si gbogbo won won pa si gbogbo won ne pa ife tin be laarin won ati gbagbo tin be ni aarin won inna la yuhibbu tawwabin to ba wa de ku tonu yo gba se ni to ba de gana yo gba se ni to ba de lomi yo gba se ni gbogbo olu to ba de yo ma gba se ni olorun to wa so pe te yan ba se mejeji ohun o gba wole won ma fe ran re tokan tokan ohun lo wa ni sama olo ni le olo ni kutonu olo ni nigeria olo ni america olo ni china gbogbo agbaye olo ni báwo ẹ̀dá odò tí wàá pọ̀ tó yìí àwọn ẹ̀dá orí òkè ta ti pọ̀ tó yìí èèyàn ìran kan ni wá àdìtẹ̀nú ìran kan ni tá a bá wá ka ìran tí ń bẹ lókè ọ̀dà a sì jẹ ọgọ́rùn-ún mẹ́rin ní ìran ní ìran àtẹ̀rànkọ́ àti èèyàn àdọ́gọ́rùn-ún mẹ́rin tọ̀ àwọn tí wàá ń bẹ lọ́dọ̀ àwọn jẹ́ àwọn ẹ̀dọ́gọ́rùn-ún mẹ́fà ìwà ń jẹ́ pé 1000 ẹ̀dá ní nbẹ lóri orí ọ̀dà àti rí odò àti ní odò bá a ti wá pọ̀ tó yìí ẹ̀dàpọ̀ ẹ̀ máa se pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀ ẹ̀ bẹ́ẹ̀ bá gbà lè jẹun gbọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó máa jù fún pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó máa jẹ́ ìdí ojú ntàn sọ. àti wá pọ̀ tó lókè pẹ̀ yìí àwọn ẹ̀dá sánmà tàkọ́kọ́ wọ́n dùn wà lọ́gbà mẹ́wàá sọ́mà kejì wọ́jọ́ àwọn náà ló ń gbà mẹ́wàá sọ́mà kẹta wọ́jọ́ àwọn náà ló ń gbà mẹ́wàá sọ́mà keje wọ́jọ́ àwọn náà ló ń gbà mẹ́wàá sọ́mà kẹjọ sọ́mà keje wọ́n gbà ń gbà bá wà kó gbogbo àwọn ìdájọ́ àwọn atọ́ ẹ̀dá ti bẹ̀rẹ̀ yàrá sí. Allahu akbar. Ọkọ̀ pamọ́ fún wọn bá mú yín lọ́wọ́ bí ìjọba ti gbé
ki gomina mu kan lo ki gomina to pe eyi commissioner ba mu kan lo a commissioner eyi alaga division ba mu kan lo eyi alaga to pe eyi casile ba mu kan lo a ga lo to pe mega jive ata ba lu e ba mu kan lo ti o pe ti wa ri kekekeke ati commissioner ni ati gomina ni ati gbogbo e ni do wa ti enikan lo wa Allahu Akbar ona ni rarun ko pe enikan ona ni rasu pa ko pe enikan Kowa ma wo lowo re lowa ko ma su lowo re lowa ba wa ti wa lu osan nisi awon kan lu aro awon kan lu role ko da awon kan tin ka samu fa Allah la be pe kaina o kaina ni wa si gbe o pe kan ko si oba na ni wa so bayi pe to to ba ni mejeji mu dani o ni fe o won ni fe re dipo pe o ni gba se to mo fi dodo Allah e ma dodo olodun la igbase e lo na wo e lo na wo Allah e ti n se ni olodun ko si se ni o dodo re abo dodo re e ti won fe ni won si se ma to kele yan to fi dodo yan se to ju ba lo mo san gba mi ba soro lo fe ri oni kilo tu kan kilo tu ku ri ni ku ni ma o ma bi soro e mo so o pe mi in da ro Ninu adori mi soju to ku la ni ni pelu re e wa si kan ha o ki to a me lokankan o si kan tin ba si kan ha to ba lagbara ati leri a je pe o lagbara ti ri mi o mo sa ni mo fe be sabe nkan ke to yan bo ba lo to ba di bi lo nya ko ni to o to ran tin fi balu so mo to do mezo o to ran tin fi balu so to ba to ran tin fi balu so ta gba tori balu ti mi so ni o tun kere nu le se to ni aye to yan in ti to yan nkan meta ni ari ama to yan ni jo are ba de gbogbo nko gbe Olorun mo fare si wa. Amen. Elekeji osi ama toyan. Iye ma to si gbogbo je tun ta si. Ah. Wo Olorun o to bayi ni o wi fun. Amen. Wo Olorun o to bayi wo Olorun o to bayi o to bayi o to bayi. Iyani po ni o wi. Eleketa bi e ba ni sare ye ki o toyan. Ko ma tenu re bo. Ma ba tenu re bo ki ye pe. Eh, tun ile yi. Fa sawo ba. Olorun wa lo oke. Nigba ti o wo oke. Olorun nu gaga me adori gaga ni moka toku toku fun won nikan abi gbogbo awon eyan ku egberun ni gaga tin be laarin awa pelu olorun o si tu wa lodo wa gaga tin be laarin awa pelu olorun egberun gaga ni o tun wa wa pelu wa eri ti tobi olorun na e ko olorun tobi Allahu akbar awa ni ma woke ngba mo so woke ti won si gaga gara to se musa daku awa file bi wakati kan awa nito musa eji musa kilo sele olorun daku ni ha bi bi baro ti eni iku ni o ba da o allah ti baro ti e mo ni oro si so ti to oni o to ade o te yo to kan be o kan bo kan musa nito ma mo ra re o e ti rai mu ga oga e mo ra e sa je ma be bi ti be ti wa le oga eh bi inna allah idani bari gbe dani olorun ni de command ya ara re o ba ti so be ti se be yuhibbu tawabi ebi mo temi won na ma temi ala koko ni koko ko ni ko kun no ma manu ni do ma manu fa ali ama ha usura wa ta gi wa fa ali ama ha usura wa ta gi wa o se ni ti ama se lon ti o ni ma Ntin se yi ọda. Kọ wá sẹ́ni tí yóò máa sin náà tí ò ní maka ntin se fọ́nà yìí. Yóò gbà lọ́wọ́ mi torí mo ń se dáadáa. Ọlọ́run náà fi bẹ́ẹ̀ mi bẹ́ẹ̀. Ẹ̀mí ni ọkọ̀ dájọ́ kọ́lọ́mù tó dájọ́. Ìmọ̀lá yìí bá bá bí rẹ̀. Ẹ̀jẹ̀kẹ́ni, ṣìnà lọ́rọ̀ ọlọ́run ni. O ti wá tú bánú àwẹ̀ yìí. Ọwọ́ adìlẹ̀ yàwó ni, sẹ́mi, adìlẹ̀ máa jílé ní ọkọ̀ rẹ̀ má jílé dọ́dọ̀ ìgbìmọ̀.
ajilena wani lodo temi o ma ma mi lojuma yawo re ni o ma ma loju o a be le ka tun ti ko da la sama ko si bolo ti ni ma o to wa da le o ka ma se damba a parutu ti ma be mi se ko se ni ti o ma ti e awa la fa ma ti wa ojo lo ni ma so ti wa I see what you are here. Okalukuna, my dear. Okalukuna, my dear. I'm not here. Allah oh mi o si beru mi o ri mi o si tele ade mi ile to se to ye ko ti mola o da jere to ti jere o wa yo da re nitori pe o pade mi ko to wa pade mi ni mi to wa pade re inna lillahi dani wo so ma dama dani wo so lo o wa pa ti o tuba o wa si attaque ti lillahi Ibi sobure
e wa fi fire bale sibe mi ba ti mo so bu nti o ba dun nu o ma ni le wa ya ya ele ka wa ya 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 o ma bi si so bu ina lu tin da gugu ara bayi o tin ko le ra moto gugu bayi o be ka ma wa do mi so bu ru du ba ko je nu bayi lo olorun ti ko le fu o ti ko fo mo o ti ko le lori o ti o wa to ko mo sara ti meji ra pata ra pata et toi en toma gbogbo awon oko mare o na ni tun to awon
ah anabi ni mboni wa woni ni kuba anai ba ona wo siko ko pa anabi o ade no salaama aleku ona oro yi pe yi ma eyi lara yi ma du no e wa ko awa na bo la no si bo le yi si ma ti ta na o ma ma ti wa to no wo fi wa ka wa po me yi na allahu akbar e wo kan tori agbaragba mi ani aye tin ba bo ti pe yi tin to loro ti pe lẹ́yìn mú mi lọ́wọ́ báwa tí tọ́ mú tó bí lẹ́yìn mú mi bá ń bọ̀ yọkàn yagi kanyíkanyí ọba tọ́ sùrù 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 bí àkè lọ́dà yókù sí ní bẹ́ẹ̀ ní ọba rẹ̀ òkú sí pàtí bàbá wa dé mọ́sálásí aláàkùbá aláàkùbá ọlọ́gbà ń wò tóbi ìdá àfi tóbi sí lọ́dọ̀ rẹ̀ ara rẹ̀ ọ̀ma àwọn ará wa ní àti ọwọ́ agbáṣẹ́ rẹ̀ wò ní lọ́dọ̀ rẹ̀ ẹni ẹba ti wá kúrò òru lára rẹ̀ tó ráwọ̀ fẹ́rẹ̀ òru ó sùn ní jáde ni ẹni ẹba ti wá kúrò òru lára rẹ̀ ẹrù sí ni yóò sì máa dìkì kọ́dà bọ́ kan bá sọ ní ìlú ọ̀rà lọ́fẹ́ ó sì tó ní báàgì fún ó sì ní báàgì fún èé ṣe tá a lè máa gbó mi lọ́wọ́ kárọ̀ mi sínú àgbẹ̀ ẹ̀rọ haúsá bọ̀sá haúsá tẹ́ rí tẹ̀ ní rági lọ́wọ́ rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ni ó náà kò sómi lẹ́yìn ọkọ rẹ̀ ó bá ti fẹ́ tọ̀ náà yọkàn sọ̀kalẹ̀ ni díẹ̀ fàdúró mo fẹ́ tọ̀ ọmọ bẹẹ báà tí mara àgbàṣẹ àwọn akọ àlẹ mahama sọlọlọlẹ ìwọsẹlẹ wọn ni tọrọ fìrò yàwọn ni pé tá a bá sí gbàṣẹ tán tẹpà fúnfún àwọn a máa fi inú ààyè gbàṣẹ káwọn tó tábà ni ó ti wá má káwọn tó tábà àlẹ mi láàánú ọmọ sí bẹẹ àwọn ẹ fi ìwé ìròyìn ayé àgbẹsí ayé sì fi tábà torí ìwé ìròyìn torí ni ó kọ ọlọrun tó sọ kan láti sánmà yìí abc dídé lẹ́wọ̀n èyí tí wọ́n sọ̀kalẹ̀ fún musa nù èyí tí wọ́n sọ̀kalẹ̀ fún isa nù tọ́nà wọn fi ìwé ìròyìn nù di ó ṣe déédéé náà ti ń fi alukurani náà nù di. alamọ lọwọ abẹ kò kúlà ìnáàmù. torí kúkọ ẹ ó kọ ọlọ́ọ̀ni. lọwọ bọ. ó kọ ọlọ́ọ̀ni wí ó kọ ọlọ́ọ̀ni alukurani. abc dídé wíwídé náà nì látọ̀dọ̀ ọlọ́ọ̀n bẹ́ẹ̀ náà sì ni adéhùn bá ọ̀tá ọ̀sá ọ̀ látọ̀dọ̀ ọ̀dọ̀ ló ti wá àyè máa ń fìwé ìròyìn tẹ́ bá kọ̀ǹkẹ́ sí èyí tọ́ bá mọ́ àbí tọ́lẹ̀ pépà wá fi inú ààyè gbé ọ̀wá tábà tọ́ bá wá rí ọ̀wá rí tọ́lẹ̀ pépà ó sì ní pépà lónìí ọ̀wá tábà tọ́ bá wá tábà ọ̀wá fi ọ̀sẹ̀ torí pé ẹgbẹ́ ààyè ìdọ̀tí òórùn ti bẹ ní ààyè ẹgbẹ́ ó ti bọ́ sọ́wọ́ tọ́bẹ tábàtẹ́ láì fi bẹ́ẹ̀ láì lò bẹ́ẹ̀ tọ́bá fi ọ́ọ̀rùn pé òun kóòrùn bẹ́ẹ̀ tóòrùn bá wọnú ọwọ́ rẹ òní náà wọ́n dàsọ́ ọ̀rọ̀ nǹkan ọ̀hún wò má. àti kọ̀wá mú ọsẹ kò fi fọwọ́ o tó wá rọ́ṣẹ́ lónìí ọwà mú yẹ̀pẹ̀ tọ́ba mọ́ ọ́fíìsì ọwà fi kú báyìí. ayé bùnì mú tàtà rí ẹni ọba náà má bẹ́ẹ̀ ìwọ pẹ̀lú ìyàwó rẹ tó wá ní àdàpọ̀ àdàpọ̀ tó ní gbogbo ara rẹ pátá gbogbo ara torí pé bí nǹkan ọmọkùnrin máa ń bọ̀ gbogbo eríkì ara ni yóò tẹ̀lé ara ẹ̀ jọ ọkùnrin náà rí pẹ́lá kò tí ń bọ̀ bọ́ wà láyé bó sí láyé òsì ọ̀ màmá òsì lọ́wọ́ ara rẹ̀ mọ́ òsì lọ́wọ́ ara rẹ̀ mọ́ ó ti tẹ̀lé ara ẹ̀ jọ gbogbo ibi tá a tẹ̀lé ara ẹ̀ jọ ẹ̀gbin ni ọmọ fi pààrọ̀ ọbẹ̀ ẹ̀gbin ni ọmọ fi pààrọ̀ ọbẹ̀ ni wọ́n fi ní tọ́ba kú déédéé rò kan tí omi ọba kárí lọ́dọ̀ oníjẹ́ náà níjọ́ níjọ́ àríkì àmà níbẹ̀ náà nínú ọ̀rọ̀ ó ti jáde. ọlọ́gbọ́gbọ́rọ̀ ọwọ́ agbọ́dọ̀ mọ̀ pé agbé ẹyọ kan kì í sumi esupọ́mọ darí wì ọwọ́ alẹ́kọ̀ọ́ rẹ̀ awo eri náà awo àyẹ̀gbẹ́ náà pẹ̀lú àníyàn tọ́ba wí àyẹ̀gbẹ́ tán ọwọ́ eri tọ́ba wí eri ọwọ́ ẹ̀họ̀ tó délẹ̀ tọ́ba wí ẹ̀họ̀ tó délẹ̀ ọwọ́ ẹ̀họ̀ sì délẹ̀ tọ́ba wí délẹ̀ délẹ̀ ọwọ́ sàlùwàlá tàbí kọ́ sàlùwàlá kọ́ dẹ́sẹ̀ sí tàbí kọ́ sàlùwàlá lẹ́yìn rẹ̀ tàbí kọ́ sàlùwàlá kó tó ṣe.
Boba wa ma be mi ma to ma o ba n ba tin so eru kan ni awon moridi mi woni te yan ba eyin moridi ati mo se migidi ti wo pelu yawo re te ba ti lasepo la koko eyin na to woni ti da ma lafia igi to ji do to fi se na villa e to fi ji ale ya n pe tani le yipa fi tani o ba je wa na la wa n be lako alaafia to ye ko fi dide loru ko sa de wa la to se na villa ko gbọdọ to gba aye yi o ri be aye te ri ta n lo lo kini uni allahu akbar tabo baba yen nu eyo pare doju ma nisin yen nu allahu akbar abi doju ma na ka re ni to ga la na to di ile loni ah n se lo dojuma na re to na afi atoje gbajuma ti won tin denu ile ti o ye jade tin to ju kan aye ye se ti bi te ya fire bale si de o ba wa so ba ba so tara tara o ni sare allahu akbar amena ye o so die o ji die ni ola ni wa na mahama sallallahu alaihi wasallam to ba ye fo o ba ye fo ku mo le da ila allah balina ọba se na fila tan ọba sasa lati fa nabi ọni wa kun fi le ni wadi ula warigamu de ra bi kali salati ala muhammad de ra bi kali salati ala muhammad ọba se na fila wa si wa ko wa si asalatu wa olohun wa na asalatu ni mo se ati dide ti mo doyi mo ti fe ko soro mi ni mo ti fe ko soro mi toyi pe yo ni ma dide loru eyo ni ma dide loru wa mi na laili baba ja bi na fi la talla ka pe se ise ile to je ti se se oran yan asa ay abu afaka o bu baba ra ma habu eyo ni ma dide loru to ro ri o pada ma ja so pe yo ja ki ma gbe yan so tan ni wa dide ah wo wa na o to lo si di o be lati ko to ni bed to si ni to ni matirasi to da eh to le sun ba wa ya no di lati ago meta e bo ata ka ro ja suba a ni lati ago meta ni ba suba dai pe dai pe ona wo gbo di ti wo ma fo lare to pe gbo ti se ti da me wo ma sa se ti da me ani mo ri di ati mo awa mo a so pe de yan ba ti ni sa ni pelu obe a lo we ni ko wa so pelu bi mo o wa ni joko wa nbe o wo we o wa lo so ba to wa so o wa lala o wa lo lu ta ma lo se molidi ni ni capitaine o lo wa ri se ule no na ma sa se wa ni a in ba si saju afo e gbe tin be lara re ni je sa Allahu akbar do do pore lo eni kan lo bi do be ni o na so o wa ri baba re o wa ni baba ni a in ba po oro ti mo fe bo so oro na lagbara a me gbe tin be lara re ni je ri bo so o ye he puri mo ta to fi ti nkan ko ni so o ni ko si o da ti yoro de to e mi ni ma ma wa ki wo wa ni re mi re de ko ko fo lo nje o ni re mi re de ko ko da mo re awon ase yori o fi bu mo da to e ya ba je to ma awon ase yori ti o ni la ka awon o to do lo e da ko meneji to tori abi o to tori o to tori o to tori abi o to tori o wa ku ta de bi sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam wa ibn abbas radiyallahu ta'ala sallallahu alaihi wasallam yo me gba nabi ni gba ta nabi abbas gba ta to abi ta anabi wa tuto si lenu ko je da kini o tu si lenu ko wa ni mo so ni o ko baba mi abdullah ko wa se ni jo pe ni abdullah wa pe ni o baba baba ti o si pe ama baba ti e si pe ko
Ati yawo ri ata omo re ni wo ma npa e. Wo ma npa ta fi jọsin be.
Allahu Akbar. Kai gbe ya nfe kankan. O lo se fun.
Meeting it all, I tell your party, and be better. Need your long by your
si moi ko lara re ko to ko ira ba ki na ju ko mo na da wo bi a de o ba de ami yo ma bu o ba yo ka lo awon to ba wa tele won no bi tan yo no ma bu o bia iye ti je to ai ni اخافت الله كما تلاهي اخافت الله افامنه وعصاني ان يكثر من قول الله لا ولا قوة الا بالله العلي العظيم Amen.